gbogbo àwọn èèyàn tó wà nínú hostel yìí wọ́n jẹ́ kéjì nìkan ló gbé mo mọ̀ pé o ti high boyfriend mi tipẹ́tipẹ́ tó bá dọ̀ wá dọ́tọ̀ ni mo máa gbà á mo máa fomi ṣan lọ́wọ́ kò dẹ̀ sí nǹkan tí júbítà ẹ̀ máa dà. ó ti rí bẹ́ẹ̀ ìtọ́kàn ò balẹ̀ rí kó tó padà sẹ́nu ó ṣe wọ̀. wọ́n ti lé mi di ẹrù mi. I trusted you. I loved you. Mo máa fẹ́ ṣù lẹ́sẹ̀. Táwọn àjọ̀nú bá kọ̀ tí wọn ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́ Ṣàngó wá dúró wọ́n fẹ́ parapọ̀ láti da ogun ayé yẹ. Wà ló ṣerú ẹ mọ̀ ẹ wo bí ẹ lọ ra ambulance. Bàbá ètò jágbàjàgbà bàbá ètò rádaràdà. Àbọ̀rọ̀ lásà fọmọlúwàbí. Ìtànjẹ kó sínú fọ́tò.